eléyìí má tún ga o. Gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilẹ̀ wa ìyẹn Kẹ́mi Àpésìn táwọn olólùfẹ́ ẹ̀ mọ̀ sí Kẹ́mi T tàbí Àǹtí Sídí ti sọ ohun tó ń là kọjá. Ẹ gbọ́ ohun tó sọ. Mo rí wípé ẹ̀yin ọkùnrin ẹ ti ń sunkún ní comment section mi all because mo sọ pé tó bá toast mi mo máa bílẹ̀ mi ní kó wá bá mi gbé bùkátà àwọn ọmọ mi kò tí ẹ kàn ẹ́ kò kàn ẹ́ lọ́wọ́ kò kàn ẹ́ lẹ́sẹ̀ mi ní kó wá gbé bùkátà àwọn family mi ìyẹn ló kàn ẹ́ má sùn mọ́ bẹ́ẹ̀ mi ní kó wá san house rent mi kò kàn ẹ́ don't worry. See about me ìyẹn èmi tó o bá fẹ́ fẹ́ èmi man o máa tọ́jú mi. Forget about mo ń ṣiṣẹ́. Yes, mo ń ṣiṣẹ́ fáwọn ọmọ mi ni àpò ń ṣe torí títí ẹ now. Ẹ má get me wrong o. A lè máa fẹ́ra wa kí wọn náà ní problem kí n help ẹ kò lọ fà baby. But pé o ní take care mi wá nítorí pé mo wà independent. You are joking. Mo wá rí kan nínú yín tó ń sunkún lẹ́ẹ̀kan lórí comment section tó ní pé and with this your big tummy. Big tummy yẹn nìyẹn. Ọmọ méjì ló jáde bẹ́ẹ̀. Àwọn ọmọ alálùbáríkà ẹni kí n ṣe 360 this is the 360. Apá mi wà lókè because you know gbogbo àwọn bí tẹ́ máa fi ń tan obìnrin jẹ pé I can take you all over the world baby má worry má take care of me all over the world but you must take care of me. Are you joking fam? Ṣé ẹ ṣe comedy ni? Ẹ̀yin ọkùnrin yẹn mo ti ráyè títí yín o mo ráyè yín o ó yá ẹ wá okay kẹ́kọ̀ọ́ máa fóbìnrin kóbìnrin yẹn máa náwó fún yín òun lẹ fẹ́. You don't want us to talk. So wo gbà fún múrí ni gbà fún gbàdà. Moreover, mi lè ṣe 50-50. Over to ton. But me, mo ti bímọ. None of your business with my children, yeah? Mo máa tọ́jú wọn, but o máa tọ́jú mi, baby. Don't worry. Wo Oshodi rántí show lórí YouTube. It's now showing 4 o'clock. Pew. Ó ti jáde. Ẹ̀kẹjọ òṣì lọ ẹ̀kẹjọ wèrè lọ ẹlẹ́jọ́ wẹ́wẹ́ àwọn oníṣẹ́ náà wà comment section yẹn àwọn oníṣẹ́ àwọn tó ń fẹ́ ṣe àwọn náà wà ńbẹ̀ bọkùnrin tó wà òkè àwọn náà wà mí tó sọ pé yeah if you spend for me I will spend for you you know kò lọ fà baby. Ẹ̀yin èèyàn kí lẹ rí sóhun tárábìnrin Kẹ́mi T yìí sọ nínú fọ́nrán yìí ẹ má gbàgbé àti like share àti subscribe sí channel yìí ẹ ṣé gan fún àtìlẹ́yìn.